Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ, ọ̀rọ̀ ìfẹ́ láàrin tọkọtaya, wọ́n fi wé ẹyẹ pé gbígbà téèyàn mú tó ra ẹyẹ, ẹyẹ tó rà yìí ó pọ̀ gan, ó wá kó ẹyẹ sínú kéèjì, nígbà tó kó ẹyẹ sínú kéèjì, kò ti kéèjì yẹn, ó ṣú kéèjì yẹn sílẹ̀. Àwọn ẹyẹ kan, àwọn jáde, wọ́n fò lọ. Bẹ́ẹ̀ ni àwọn ẹyẹ kan, wọ́n fò lọ, wọ́n tún fò padà sínú kéèjì. Wọ́n jẹ́ ká mọ̀ pé bí ọ̀rọ̀ ìfẹ́ ṣe jẹ́ nìyẹn. Ṣé ẹ rí ẹyẹ tó fò lọ yẹn? Òhun ni ìfẹ́, èèyàn tí ò ń ṣe ti èèyàn tó fò lọ, kì í ṣe ìfẹ́ tèèyàn, òhun ló ṣe fi lọ yẹn. Ṣé ẹ rí èyí tó padà yẹn, tó padà sọ́dọ̀ èèyàn yẹn? Òhun ni ìfẹ́ ti ẹni. Ó yà mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó jẹ́ pé wọ́n wá ògùn ìfẹ́ ọkùnrin kiri, tàbí ọkùnrin tó ń wá ògùn ìfẹ́ obìnrin kiri. Nǹkan tó ń ṣe tiwọn, òhun ni wọ́n ń sáré lé, òhun ni wọ́n fẹ́ fi tipátipá fa mọ́ra. Nítorí pé wẹ àwọn ẹyẹ tó fò lọ yìí, kì í ṣe ọ̀n ṣe ti ẹni tí ó ni ẹyẹ tó jẹ́ pé ó ní kéèjì yẹn, ọ̀n ṣe ti ẹ̀. O gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ kí wọ́n máa bá tiwọn lọ. Nítorí tó bá jẹ́ pé ìfẹ́ ti ẹ̀ á padà, àwọn ìfẹ́ ti ẹ̀ ló padà sínú kéèjì ẹyẹ, èyí tó túmọ̀ sí pé ìfẹ́ ẹ̀ ló padà sínú ilé ẹyẹ. Èyí tó ń ṣe ti ẹ̀, òhun ló fò lọ tí ò bójú ẹ̀yìn, nítorí pé kì í ṣe ìfẹ́ ti ẹ̀. Àǹdẹ Elédùmarè gbọ́n, ọba Tẹ́niọlá Forísápejì ni. Nǹkan tó ń ṣe tèèyàn, Elédùmarè máa ń tì í tó máa ń le sókèrè fèèyàn, àìdá ọkọ, àìdá ìyàwó, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi tipátipá máa wá ìfẹ́. Àwọn eléyìnbó ní no force in the love, ìfẹ́ ò ṣe fi tipátipá mọ́. Ìfẹ́ tẹ́ni, ó máa ń fẹ́ràn ẹni dénú. Ìwọ̀n ìfẹ́ tẹ́ni, kó jẹ́ pé èèyàn mú báyìí, ó le síta. Ìfẹ́ tó jẹ́ tiwa máa padà, pé láyé ò lè lé mi síta. Ẹ ṣáà rí ìfẹ́ tí ẹyẹlé tó ní sólówó ẹ̀, wọn ẹyẹlé kì bó lílé jẹ, kó bó lílé mu, kó dọjọ́ kókó yẹ rí. Ìfẹ́ kì í ṣẹ̀tàn, a kì í múfẹ́ bínú. Ìfẹ́ a máa ṣe ohun gbogbo tí Elédùmarè fẹ́. Ọkùnrin tó bá nífẹ́ ẹ dénú, kò ní kọ̀ǹpléènì ẹ, kò ní sọ pé ó ṣe òun. Gbogbo nǹkan tó bá ṣe, gbogbo ẹ̀ ló máa ba lára mu, tó dẹ̀ máa tún máa képe Elédùmarè, tó máa fi fọkàn balẹ̀, máa sọ fún ẹ pé òun ò fẹ́, ilé yóò dá, ilé yìí dá. Obìnrin tó bá nífẹ̀ ẹ dénú, kò ní kórira ẹ, kò ní sọ pé ó ṣe òun. A understand ẹ, òun ni ìfẹ́ ẹyẹlé. Ìfẹ́ ẹyẹlé yìí jẹ́ pàtàkì gbogbo àwa ọkùnrin àti obìnrin láti kíyèsí ara. Ìfẹ́ tó bá ń ṣe tiwa, tó kórira wa, tí ó padà sọ́dọ̀ wa, káwa náà ká máa fi tipátipá wá ìfẹ́. Ìfẹ́ tiwa kò nílò pé ká fi tipátipá wa, ó máa takò tiwa ni, tó máa dúró tiwa. Ètò ìfẹ́ gangan ni Elédùmarè. Ẹ má jẹ́ aṣogo ti obìnrin, ó léwu. Tó ń gbà tó ti lọ, ó mọ̀ pé kì í ṣe ti ẹni. Ó tún wá fògùn wa pé kó lè padà. Ó léwu fúra ọkùnrin tàbí obìnrin tó bá ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ tiwa ò ní ìdí pé à ń fa pèpè, kò ní ìdí pé à ń lòògùn sí. Ìfẹ́ tiwa máa ń dúró tiwa, tó máa ń takò tiwa. Èyí jẹ́ ọ̀rọ̀ pàtàkì láti ẹnu Àràbà Ifátọ́lá Onífàdé. Ká kíyèsí, ká dẹ̀ gbà á, a ṣe wá láǹfààní. Orúkọ tèmi ni Àràbà Ifátọ́lá Onífàdé, tí mo dẹ̀ jẹ́ Àràbà ìlú Ìráyẹrẹmọ, tí mo tún jẹ́ Ọlọ́fin Awọ́ṣẹ́ Tura ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ àkíyèsí ara o, ẹ jẹ́ àkíyèsí ara o. Ẹ má jẹ́ fi tipátipá wá ìfẹ́ tó ń ṣe tiwa. Elédùmarè akọ àmọ́ ṣe o. Ọlọ́run làmúyẹ̀bọ̀ ọ̀run, Ọlọ́run làmúyẹ̀bọ̀ ọ̀run, Ọlọ́run làmúyẹ̀bọ̀ ṣiṣẹ́ o.